بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى اله واصحابه وسلم تسليما. اما بعد، gẹ́gẹ́ bí ohun tí à ń bá lọ lérí irun kíkí. Irun kíkí ó ṣe pàtàkì gẹ́gẹ́ bí nǹkan tí a ti sọ síwájú. Àmọ́ kókó àwọn àlàyé méjì kan tí kò yé wa ni mo fẹ́ ṣe. First of all, òun ni pé tí a bá ń kírun lọ, tí imam tó bá ń kírun ni ta ṣe iqtida bi, ta kọ́ ṣe imam. Ẹni tó kọ́ ṣe imam yóò fi gbogbo ara rẹ̀, gbogbo ẹ̀mí ẹ̀, gbogbo ìṣesí ẹ̀ lérí irun, ó gbọ́dọ̀ fi kọ́ ṣe imam ni. Anabi wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní tí a bá ti wà lérí irun, a gbọ́dọ̀ fi gbogbo ẹ̀mí wa pípé Ọlọ́run ọba là ń jíṣẹ́ fún. Ìyẹn ń jíṣẹ́ Ọlọ́run tó ní kí n ṣe léyìí, ìyẹn wá ń jíṣẹ́ rẹ̀ fún. Ìwọ náà wò tí ọ̀gá bá bẹ ọ níṣẹ́, báwo ló ti fẹ́ jíṣẹ́ fọ́gà rẹ̀? Ṣé ó máa jíṣẹ́ fọ́gà ní jíṣẹ́ pé ta ni òmùmí ni, àbí ó jíṣẹ́ fọ́gà ní jíṣẹ́ pé kí n lè bá gba oríire àti oríyìn lọ́dọ̀ rẹ̀? Ọlọ́run lọ́wọ́ á dá ọ̀gá Ọlọ́run tó ju gbogbo nǹkan lọ, Allahu Akbar Kabira. Ọlọ́run ni the most greatest nínú gbogbo nǹkan. Torí náà Ọlọ́run ọba yẹn là wá ń sìn, a kì í sin Ọlọ́run ọba pẹ̀lú eré. Tí a bá ti wà lẹ́yìn imam, a máa fetí sí gbogbo nǹkan tí imam ń ké. Bóyá àmà Alukurani ni o, àbá àmà Alukuran. Àwa àmà Alukurani àbá àmà Alukurani yẹn a gbọ́dọ̀ máa tẹ́tí sí. Tí imam bá wá dé bí alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladhina an'amta alayhim ghayril maghdubi alayhim wala dallin. Gbogbo ẹni tó wà lẹ́yìn imam, kódà imam gan, ó gbọ́dọ̀ ṣe àmì. Lakin ta'minu lil imam siriyya, ìmáàmù ó ṣe àmì tiẹ̀ jẹ́ẹ́jẹ́, nítorí bó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tán ni kó lè bá àfírí yẹn fi sinmi. Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ lẹ́sẹ̀ àmì ti jákè. Ẹ̀kọ́ àkọ́kọ́ tí wọ́n fẹ́ kọ́ wa nìyẹn. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ni tí ẹ̀ bá ń kírun lọ́wọ́, tí ẹ̀ wá débi àmì, anabi ni ẹ̀ tó bá ṣe àmì, àmì tí ẹ̀yẹn wá sí déédéé àmì àwọn mọ̀láíkà tó wà pẹ̀lú yín ní mọ́ṣáláṣí àbí níbi tẹ́ẹ̀ ti ń kírun. Tí a bá fẹ́ kírun, àwọn mọ̀láíkà kan mọ̀láíkà àánú ni wọ́n, wọ́n máa ń bá yẹn kírun. Ló fà tó pé tó bá fẹ́ kírun níwọ̀ nìkan, a kì í kírun ní kírun dá wúruwúru. Ẹlòmíì tó bá fẹ́ kírun àyílà, rákà mẹ́rin náà làyílà, tá ń pè ní zuhuri. Rákà mẹ́rin ni àlàásìrì, tá ń pè ní àlàásàrì. Rákà mẹ́ta ni magribi, tá ń pè ní magari. Rákà mẹ́rin ni ishai, tá ń pè ní ishai. Rákà méjì ni salatu subh àwọn salatu fajir, tá ń pè lásùbà. Rákà mẹ́rin yìí wá ní ẹlòmíì wá kí láàrin ìṣẹ́jú kan, láàrin ìṣẹ́jú méjì. Ẹ rí àwọn àáfàá onímọ̀, wọ́n sọ fún wa pé ta bá fẹ́ kírun, kó wúra rẹ pé èmi nísìnyí mo wà ńlọrin, mo fẹ́ kírun. Ẹnìkan wà Lẹ́kọ̀ọ́, wọ́n fẹ́ kírun. Ẹnìkan wà Kánò, wọ́n fẹ́ kírun. Ẹnìkan wà Saudi Arabia nínú Kaaba, wọ́n fẹ́ kírun. Ẹnìkan wà ní Saudi Arabia nínú mọ́ṣáláṣí Anabi wa Muhammad sallallahu alaihi wasallam ní Madina, wọ́n fẹ́ kírun. Ọlọ́run wá ní láàrin gbogbo àwọn ọ̀run tá a kà kalẹ̀ yìí, tèèyàn kan péré lòun fẹ́ gbà, títa lọ́lọ́run gbà. Ṣé tìtì wọ́n tó wà ńlọrin lọ́lọ́run fẹ́ gbà ni àbítẹ tó wà nínú Kaaba, àbẹ́ni tó wà Lẹ́kọ̀ọ́, àbẹ́ tó wà Kánò? Ó wàá rò fúnra rẹ pé irun tèmi lọ́lọ́run gbà. Bó lọ́lọ́run ṣe gbárun mi, ń farabalẹ̀ kí fọ́lọ́run tó pé tèmi náà bá kírun yìí tán, èmi gan mọ̀ pé Ọlọ́run gbárun náà. Bá a ṣe mọ kírun ni, àwọn àfọ́ ni mímọ̀ náà kọ́ wa bẹ́ẹ̀. Ipé inú tó bá ti kí, tí wọ́n náà ti rí pé tó kí yìí ọkàn dá síwájú ni, Ọlọ́run tó dá sí ọ padà. Ẹ rí Ọlọ́run ṣe kí ni yóò dá padà fún ọ náà, nítorí pé o kí Bọ́lọ́run ṣe fẹ́. Ìyẹn ni àwọn àfọ́ ni mímọ̀, wọ́n tún sọ fún wa pé tá a bá fẹ́ kírun gbà míì, ká kírun ní kírun ẹni tó mọ tí ń ṣe. Wọ́n sọ fún wa pé àwọn mọ̀láíkà ó kéré pátápátá, mọ̀láíkà mẹ́wàá máa tẹ̀lé yẹn débi irun. Ó kéré pátápátá, wọ́n ní mọ̀láíkà mẹ́wàá wọ́n máa ń tẹ̀lé yẹn lọ́bi irun. Nítorí Bọ́lọ́run ti ròyìn wa pé ẹ̀wọ̀ àwọn tẹni wò ní sin lọ́run náà ń sinmi, ó yẹ ẹ lọ lè bá kírun yẹn kọ́ mọ́ jọ òun nìkan. Ó yá ìjẹ̀mọ́ yẹn kéré, ẹ lọ lè bá wọn. Èèyàn méjì fẹ́ kírun, mọ̀láíkà ogún wà pẹ̀lú wọn. Èèyàn mẹ́ta fẹ́ kírun, mọ̀láíkà ọgbọ̀n ló wà pẹ̀lú wọn, tí wọ́n náà bá wọn kírun. Ìwọ́ tó wá ń kírun, wọ́n ní kò kára rẹ kún ìmọ̀m. Ìwọ́ nìkan ló ń kírun, wá kára rẹ kún ìmọ̀m. Ipé àwọn kan ń bẹ lẹ́yìn mi, arúgbó wà nù wọn, àgbàlagbà wà nù wọn,
ko ni le se Allahu akbar Allahu akbar bi mo se ko le sare ruku mi mo gboro ruku pele pele iferi kan le mi mo gboro iferi kan le pele pele everything kirun nu ni awon yi oni won awon na kirun eni ti ba kirun bayi yi to ti mo pe ohun ni imam lo to iwo nikan lori rare sugbon won ti pe awon malaika kan wa tan ta ba ti ri pele idawururu ni ki wo ku le ire ni irun oferi kan le oferi gbalẹ lasan ni amọ tani ko fa balẹ ni ran ti olohun le ri mu pe olohun iwo ni njise fun yi won ni sayyidna umar radiyallahu ta'ala anhu won lo ni gba ti nu mo ndun ju gba to mo wa to n wa rejoice ju ni gba to ba kirun umar ni ohun e fe kirun tan wo a ma gbadun ru pupo umar a ma ki salatu zuhri raka merin ti won ki ni seju kan ni won a ma lo seju mewa seju merogun nigba mi won is sayyidna abubakri anabi muhammad sallallahu alaihi wasallam on lo yin re igbe abubakri ti o ba wa leyin ohun tin da ba nkirun okan ba le ko lohun gba run na nitori pe abubakri o nikan le to gbe okan re fuye ju nu gbo eda to wa laye abubakri n ba ngbo to ba nki alukura yo ma sunkun ni okan re o ma gbon ni e wa meji ba na bi se royin won anabi wa muhammad sallallahu ta'ala alayhi wa sallam tolon wa fi ran na irun gan si wa to je asaju wa ni birun tolon ni ka ma ko se anabi nkirun anabi ni gbogbo bo se nkirun pelu beru olohun to ni lagbara to ni to ba salama nko nke akoko to won se ni astaghfirullah olohun feriji mi olohun feriji mi awon eyan na to dai mi yi ma je ndaru wonu ko ma dijo alikiyama ko ma gba gbo re mi ku wa wo bi wo se nkirun wo bi wo se nkirun ti bọlọ se ni o kinu ni tori na iwo na niyanju lati yi pada ko je pe o mo pe o njise daada fọlọhun imam wa se geril magdubi alaihim waladdalin amin ti wo se ni anabi ni gbogbo anti ami ti e ba papọ mo titi awon malaika ta wi o ti sorire layatun o ti wa ran ti o wo aljanna firdaus pelu anabi wa muhammad sallallahu alaihi wasallam lai fi igbenu aketa ba nkirun elomi o kirun yo wa le irun yo wa leyin imamu nu re ti du pe won ku ti ninu wa imamu ni won ni imamu ni o gbe lodo olohun imamu o gbe lodo olohun lo to sugba niyan ti e ni o je ki imamu mu ti e lowo ngba to wa le irun to ti ran ti Chelsea to ti ran ti ball tan gbanje ta to ran ti comedy to se jade igba lo ran ti ogogo ato gege gbogbo eyan ile o ran ti nigba to nkirun lo Allahu akbar kabira irun re ko papo mo ti imamu nitori pe imamu ti ko de waju olohun pe olohun o awon yan mo ko wa yi o imam dabi commander ni en to command ogun igba ya e beri foga oya e jase male foga be na ni imam ni waju run to ba ti ni Allahu akbar gbogbo yin o se Allahu akbar o wa so pe geiril magdubi alaihim waladdalin o wa se ami o kirun pelu imam anabi na ti ami re ba papo mo ami awon malaika o sori re ayatorun ara mo bi ta ti gbogbo nto ba le to ba lo le kirun je mo ki ami re ko se ami titi ta malaika ko wa wo bo se ri abo ni sori re ike ninu ni ikeji ina ni gba ti mo ba gbe ri dede le ruku to ni semi allah liman hamidahu semi allah liman hamidahu rabbana walakal hamdu imam no wi be jeje rabbana walakal hamdu ki se la dani ni karani ka daada gbogbo ala gboro jo wi be anabi ni enti titi ena ba tun se deede ti ta malaika ona tun so riri aya torun ase oriri aya torun la nki libirun ngba ti imam se geril magdubi alaihi waladdalin olohun mo je n sori ibu mo si mi sinu lori iburu o tun saami tori na ka mo je ki ami ti wa ko se deede to ma tin geril magdubi alaihi waladdalin fara bale wi pe amin olohun wa ji ko se ko nge ta malaika o wa sori ri laya torun tambari sami Allahu liman hamidahu oni rabbana walakal hamdu to ba farabale wi be o ba ni allahumma rabbana walakal hamdu o ba ni rabbana walakal hamdu ikan kanani o wa se dede ti ta malaika yi o ti soriri ayatorun olohun ko ji ka soriri ayatorun ka ma farabale nigba ta ba wa pelu imam ka ma farabale nigba ta ba darun ki fun ara wa ka ma farabale nigba ta ba nkirun ka ma wo bo se nkirun ka ma fi yo emi olohun emi gbogbo nkan ka ju emi wa ka mu ko ninu aye ka ju le fọlọhun nigba ta ba nkirun kọlọhun ko le gbarun wa kọlọhun ba ko gbarun wa kọlọhun ko gbarun wa gbogbo ita ti ki to da olohun sa gba fun wa e to ku die ka to olohun mu sa fere ejo wa ola nabi wa muhammad.